a ó máa tẹ̀síwájú nínú ìjọsìn ti òwúrọ̀ yìí nígbà tí a kọrin nínú ìwé ìràpadà hymn number 8 orin 8.
ọba tó pa wá mọ́ di òní, sí ọba tí ó dá èmi àti ìwọ sí. Òun la fẹ́ lọ gbéga lówùúrọ̀ yìí, òun la fẹ́ lọ júbà torí pé ó ṣe àánú rẹ̀ dúró láéláé. Ó ní ọkàn ìmoore òun lòun yóò mú sanra torí pé wá ṣe wá lóore, ó ṣe wá lógo, ó ṣòwò ńlá fún wa torí náà wà ń yọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbé Olúwa ga, ká bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run ó ṣe nínú ayé wa, ó ṣe lórí ẹbí wa, ó ṣe nídìílé wa, ó ṣe lórí àwọn ọmọ wa. A gbà pé burúkú, a rí wàhálà, ìgbẹ́jẹ́gbẹ́ dìgbàdìgbà kò jẹ́ tiwa, ìròyìn burúkú etí wa ò gbọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbéga torí pé iṣẹ́ ìràpadà tó ṣe nínú àárín wa lánàá, fún iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìwòsàn ṣàṣepé torí pé ó fún wa létí bàbá wà fún wa. A lè gbé torí pé ó mú ìlérí rẹ̀ ṣẹ láàrin wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yìn, ká bẹ̀rẹ̀ sí ní gbéga. Ẹ jẹ́ ká sọ fún pé ó ṣe torí pé àánú rẹ̀ dúró láéláé. Bàbá kú iṣẹ́ o bàbá. Bàbá ó kú iṣẹ́ o bàbá. Ọlọ́run alágbára, ọba tẹ́rẹ̀ẹ́ tó kárí ayé, ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí. A sọ pé bàbá ó kú iṣẹ́ rẹ̀. Àpáńlá tó solé ayé wa ró, ẹ̀rù jẹjẹ lẹ́sìn òkun. Ọlọ́run àwọn ọlọ́run, òun ló bá àwọn ọba. Abánimúlẹ̀ má bẹ̀jẹ́, abánimúlẹ̀ má dání. Àní bàbá ó kú iṣẹ́ ó bàbá. Ọlọ́run dágún dúró. Ọlọ́run dágún dúró. Bàbá
a gbé ọ̀gá nítorí pé òun kọjú sí wa ṣe lóore ní gbogbo ọgbà. Olúwa gbọ́ ọpẹ́ wa àti dúpẹ́ bá ṣe lè dúpẹ́ gẹ́gẹ́ bí lára ara ní orúkọ Jésù tẹ́ kó ṣètẹ́wọ́gbà ní orúkọ Jésù Kristi òun ni àjọsìn. Eke hallelujah. Eke hallelujah. Eke hallelujah. A fi ògo fún orúkọ Ọlọ́run wa bá tí ó pa á mọ́ tí ó mú wa rí ọjọ́ ìláyà àtàlàáfíà nínú ọjọ́ Olúwa kìíní nínú oṣù kejì bí eré bí àwàdà àlà oṣù kìíní já ògo ni fún orúkọ Olúwa ó pa wá mọ́ tilétilé jẹ́ kárí ìdìbàjẹ́ kankan àfòkò fún orúkọ Olúwa yìí Olúwa tó bá bẹ̀rẹ̀ lọ́nà ìyá ní ọdún ìlórúkọ Jésù yóò mú wa lọ ṣù náà já yóò sì mú wa lọ ọdún náà já láti àlàáfíà lówùrọ̀ yìí a ní àlejò láàrin wa tí a láti fi hàn ká tó lọ gbọ́rọ̀ Ọlọ́run Bíbélì wípé ká fi ọlá fún àwọn ẹni tó lá ń ṣe tirẹ̀ lómìnira lè wò pé àlejò gbàdá bá dárúkọ bá fi débẹ̀ ṣùgbọ́n kì í ṣàlejò ọmọ wa ní ẹ̀gbọ́n wa ní àbúrò wa sí ni ṣùgbọ́n Olúwa ti gbé wọn ga wọ́n ti fi ayé wọn jì ìtìrẹ̀ tàbí èmi ò ṣe Olúwa ti di olùṣọ́ àgùntàn ní kíkún torí náà di ayọ̀ láti fi hàn wá lówùrọ̀ láti kí wọn káàbọ̀ sáàrin wa olùṣọ́ àgùntàn àti aya wọn Shola Odeneye, Pastor Shola Odeneye. Please rise up. And the wife, let the wife rise up too. Okay. Hallelujah. La méjì. Better kí wọ́n káàbọ̀ sáàrin wa. Hallelujah. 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 Amen. Kí ló wá kí ó túbọ̀ máa ti ṣe ìránṣẹ́ wọn lẹ́yìn. Ṣé a lọ láti lọ gbọ́dọ̀ Ọlọ́run ní lówùrọ̀ yìí Olúwa yóò ti darí àwọn bàbá wa ṣé ìránṣẹ́ pọ̀ níwájú wa lónìí àyè Olúwa lógo fún ìtumọ̀ kí ó ṣeé ṣe láàrin wa àfi tọwọ́tọwọ́ pé àwọn bàbá wa ìránṣẹ́ Ọlọ́run lóṣù àgùntàn Henry Ọ̀dẹ́lẹ̀yẹ Olúwa yóò fún wa lówùrọ̀ yìí ẹ̀ka ilé ìsìn ayé wọn ojú méjì tó fi síwájú wa kábàá lè máa tẹ̀síwájú ẹ ò gbèrè rẹ̀yìn fún wa bàbá rẹ̀ ń tó ń rẹ̀yìn ogun ọ̀tá ni lórúkọ Jésù Kristi àgbàdua ìtẹ̀síwájú ní ìpín wa Bíbélì sọ pé ipa ọ̀nà olódodo a máa mọ́lẹ̀ sí ní lójoojúmọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ máa tẹ̀síwájú
ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé pọ̀, ẹ jẹ́ á jókòó. Àwọn ẹgbẹ́ akọrin sì máa bá mi kọrin kan ṣùgbọ́n kò tí ì yá. Ẹ ṣé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí láti rí ọjọ́ òní. Òní ní ọjọ́ kẹta nínú oṣù kejì ọdún 2019. Bá ń sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú, arínú wa tó tẹ̀síwájú lónìí nítorí Ọlọ́run fi ọdún kan kún ọdún wọn. Hallelujah. Fún ẹni náà a sọ pé happy birthday. Hallelujah. Jásáré Bíbélì wá sí ìwé Ẹ́kísódù orí 14. A fẹ́ wo kí ni Ọlọ́run sọ ní ẹsẹ̀ 15 àti 16. Exodus chapter 14, 15 and 16. Nítorí tí Olúwa yóò jà fún yín, kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́. Olúwa sì wí fún Mósè pé. Ó wí fún Mósè pé. Èéṣe tí ìwọ fi ń ké pè mí? Kí ló dé tí o ṣe ń ké pè mí? Aṣáládéhùn tí a jọ ṣe, ó níbi tí mo ní mo ń mú yín lọ. Àwa dé ìkórìtà kan wá ń ké pè mí. Kí ló dé tí o ṣe ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n tẹ̀síwájú. Bẹ́ẹ̀ lèmi náà sọ fún yín bí ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù, ẹ tẹ̀síwájú. Ẹ wo ẹni tó wà ní ọwọ́ àlàáfíà yín, ẹ sọ fún kó tẹ̀síwájú. Ẹ wo ẹni tó wà lọ́wọ́ ọ̀tún yín, ẹ sọ fún kó tẹ̀síwájú. Nítorí Bíbélì sọ pé ẹ gbìmọ̀ nǹkan, èmi ó sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Decree a thing and it shall be established. Ẹ ó tẹ̀síwájú ní orúkọ Jésù Kristi. Ọlọ́run sọ pé ẹ tẹ̀síwájú. Ṣùgbọ́n ó nídìí tí Mósè ṣe ké pe Ọlọ́run, ó pariwo, ó ní mi ìrú eléyìí. Àdéhùn ilẹ̀ Kénáánì la jẹ ṣe. Èwo tún ní òkun pupa tó wà níwájú Ọlọ́run, are you sure? Ó ní ẹ tẹ̀síwájú. Ó wá ní ó yá náà pa ọwọ́ rẹ̀, kọ́kọ́rọ́ tí a ń fi ń tẹ̀síwájú. Ọlọ́run á fi lé wa lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Ọ̀pá darandaran ló wà lọ́wọ́ ẹ̀ nígbà ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ di ọ̀pá Ọlọ́run. Ẹ lè béèrè pé báwo ni mo ṣe mọ̀ bẹ́ẹ̀ nígbà tó di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì tó gbé àwọn ọmọ ẹ̀ tó ń lọ. Bíbélì sọ pé ó sì di ẹrù rẹ̀ pẹ̀lú ọ̀pá Ọlọ́run. Mo gbàdúrà lónìí, kọ́kọ́rọ́ tẹ́ ò fi tẹ̀síwájú nínú ọdún tuntun, ẹ gbà á lórúkọ Jésù Kristi. Ọlọ́run ò lè sọ pé kéèyàn ṣe nǹkan kó má fún ní gbogbo ohun àmúyẹ tó máa fi ṣe. Ìwé Dítárónómì orí 2 ẹsẹ̀ 1, 2 àti 3. Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú. Mo mọ̀ pé ó nídìí tọ́lọ́run ṣe dá ojú méjèèjì tó fi síwájú tí ò fi sí ìpàkọ́. Ẹ tẹ̀síwájú. Deuteronomy chapter 2 verse 1, 2 and 3. Nígbà náà ni àwa padà, àwa sì mú ọ̀nà wa pọ̀n lọ sí aginjù ní ọ̀nà òkun pupa. Bí Olúwa ti sọ fún mi, àwa sì yí òkè Séírì ká ní ọjọ́ púpọ̀. A yí òkè náà ká ní ọjọ́ púpọ̀. Ogun tó dó tì wá tó sọ ìrìn àjò wa di ìrìn àjò òbírípo. Akọ̀ǹpò ìlójú kan ṣáà ní Amark time. Lónìí òpin dé bá lórúkọ Jésù Kristi. Yes. Olúwa sì sọ fún mi pé ẹ̀yin ti yí òkè yìí ká pẹ́ tó. Apartment tí ẹ ń gbé yẹn ó ti tó gẹ́. Ṣé ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè wa wọ́n máa ń fún àwọn èèyàn jẹ àwọn oyè kan. Wọ́n máa ń pè àwọn kan ní senior tenant. Wọ́n á pè àwọn kan ní chief tenant. Tí wọ́n bá retire caretaker, chief tenant ló ń gbowó ilé fún landlord. Animal trusted. Ọdún 17 tó ti ń gbénú ilé mi rèé. Room and parlour tó ti gbà láti gbà náà kò gbà jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kì í fún mi ní wàhálà. Owó oṣù ẹ̀ máa ń pé kérépé, á tún gba tàwọn tenant mi. Òun ló ń bá àwọn tenant parí ìjà. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún ẹ ní ìsìnkú pé bó bá ti fi ẹ jẹ chief tenant. Ó ní ètí oyípo òkè yìí ó ti tó gẹ́. Tẹ̀síwájú ẹ̀ ń kà mọ́mọ́. Kí ìwọ kí ó fi ẹ̀yin tí yí òkè yìí ká pẹ́ tó, ẹ padà sí ìhà àríwá. Kí ìwọ kí ó sì fi àṣẹ fún àwọn ènìyàn pé ẹ̀yin ó la ẹkún àwọn arákùnrin yín kọjá. Àwọn ọmọ Ísọ̀ tí ń gbé Séírì, ẹ̀rù yín yóò bà wọ́n. Nítorí náà ẹ ṣọ́ra. Jìnnìjìnnì á bá wọn, èmi ni mo ní kẹ́ tẹ̀síwájú. Bíbélì sọ pé ibi tí ọ̀rọ̀ ọba bá gbé wò ó ní agbára.
bí ìjọba Amẹ́ríkà bá ní kéèyàn tẹ̀síwájú gbogbo nǹkan tí ìjọba Amẹ́ríkà fi ń jẹ́ ìjọba Amẹ́ríkà ló máa fi tiẹ̀ náà lẹ́yìn ẹnikẹ́ni gbọ́dọ̀ sọ kó stop tó bá ní tẹ̀síwájú ni ìtẹ̀síwájú ní ọ̀pọ̀lọpọ̀ ìhà ní ìtẹ̀síwájú wa ìtẹ̀síwájú nípa ìdílé tọkọ àti ìyàwó tí wọ́n bá so wọ́n pọ̀ bí ọkọ àti ìyàwó wọ́n ti di ìdí Yorùbá kì í pè wọ́n ní ìdílé tí wọ́n bá bímọ wọ́n á wá di ìdí tó lé wọ́n á di ìdílé tẹ̀síwájú mo gbàdúrà lórúkọ Jésù Kristi bóyá oṣù tó kọjá yìí ni àwọn ọmọ wa ṣe ìgbéyàwó tí a dì wọ́n pọ̀ bí ọkọ àti ìyàwó bóyá ọdún kan sẹ́yìn ló ti ṣègbéyàwó bóyá ọdún méjì ni mo dúró lórí àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé kẹ́ tẹ̀síwájú ẹ̀yin ọmọ yìí lórúkọ Jésù ẹ gba ọmọ yín ní October a ó bá yín sọ ọmọ lórúkọ mo ti ṣe calculator láti lè iye bẹ́ẹ̀ ni mo sì máa tó October a sọ ọmọ lórúkọ ẹ ó di ìdílé lórúkọ Jésù Kristi ẹni tó wà ní apartment tó bá ra lé ó tẹ̀síwájú ni ìtẹ̀síwájú kan àti kan gbogbo wa àfàǹtọ́ BBC ìlú yìí ìtẹ̀dú àkọ́kọ́ ni NP no paper level kan nìyẹn èkejì ni WA work authorization ẹni náà tẹ̀síwájú nìyẹn ó tẹ̀síwájú ni ìkẹta ni GC2 green card 2 years ó tẹ̀síwájú ni ẹ ó tẹ̀síwájú lórúkọ Jésù mi ẹnikẹ́ni tó ní ká má gbẹlẹ̀ yìí ó ṣe lòdì sí àṣẹ Ọlọ́run nítorí bíbélì sọ pé ibi kíbi tí ẹ̀ṣẹ̀ wa bá tẹ̀ ó ní òun ó gbà fún wa ẹ gba ilẹ̀ yìí lórúkọ Jésù GT10 mo sọ tẹ́lẹ̀ GT10 lórúkọ Jésù GC10 lẹ́yìn yẹn àwa di BP blue passport hallelujah. ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì ó ní ẹ tẹ̀síwájú bí òkùnkùn bá tilẹ̀ wà níwájú yín bíbélì sọ pé ní ti iṣẹ́ ọwọ́ mi ẹ pàṣẹ fún mi iṣẹ́ ọwọ́ Ọlọ́run ní òkun pupa mo pàṣẹ ẹ bìlà fáwọn ọmọ Ọlọ́run ẹ tẹ̀síwájú lórúkọ Jésù ẹni tó ti wà ní LVN tó fẹ́ di RN tẹ̀síwájú lórúkọ Jésù ẹni tó wà ní RN tó fẹ́ di BSN tẹ̀síwájú lórúkọ Jésù ẹni tó wà ní BSN tó fẹ́ gba masters tẹ̀síwájú lórúkọ Jésù mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín èyí tí a dúró tì ní ó tó kẹ́ ẹ tẹ̀síwájú lórúkọ Jésù hallelujah. ìtẹ̀síwájú gba ti ẹ̀mí ló ṣe pàtàkì jù nítorí gbogbo ìtẹ̀síwájú mọ́ ń kà ó dúró ìpìlẹ̀ ní ìtẹ̀síwájú gba ti ẹ̀mí ìtẹ̀síwájú gba ti ẹ̀mí nínú ìjọ ó ṣe pàtàkì ó ní ẹ lọ sí gbogbo ayé ó ní tí ẹ bá jèrè ọkàn wọn tán ẹ bámtísì wọn ní orúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́ ìgbà náà ni wọ́n di àtẹ̀lé Jésù Kristi ọmọlẹ́yìn Jésù Kristi lágbára Ọlọ́run ní láàrin oṣù yìí a máa fi announcement a fẹ́ bẹ̀rẹ̀ Bible study ara àwọn kan nù yín tó yẹ pé tí ẹ bá ti kúrò ní Yorùbá fellowship ẹ lọ fellowship míì mọ́ ibi la fi ṣe ìjọ yín a ò gbọ́dọ̀ máa wò yín bẹ́ẹ̀ ẹ láti dàgbà débi wípé ẹ ó di ọmọlẹ́yìn Jésù Kristi pásítọ̀ tí ò tí ì ṣiṣẹ́ débi pé kó sọ àwọn tó gba Kristi dọmọlẹ́yìn Kristi iṣẹ́ ò tí ì pé the commission is not complete yet. Go and make disciples of them, not mere believers. Àwọn ọba yìí ń jẹ́ ìrìn àjò ẹ débi wípé ẹ ó lè dúró láti sọ pé bó tilẹ̀ pa mí síbẹ̀ èmi yóò tẹ̀lé ibi tí ẹ ń lọ nìyẹn. Wọ́n sọ fún Pétérù ó ní Pétérù mo fi lọ àwọn ará bíi wípé wọ́n fẹ́ jẹran ara mi wọ́n máa ń lọ ìwọ ń kọ́ oníníbolókù tí a fẹ́ lọ a ti rí ọ̀nà ìyè a ò lọ bí kankan mọ́ ibi tí a fẹ́ gbé ra wa dé nípa ìrìn àjò yìí nìyí. Hallelujah. Corporate march forward ni corporate progress ni individual progress bí ẹ wá bí ìkọ̀ọ̀kan nínú wa a láti gbìyànjú láti tẹ̀síwájú gbàtẹ̀mí nínú ọdún yìí. Mo fẹ́ fi àpẹẹrẹ tí ẹnìkan nínú bíbélì tí a pè ní Elisha òun náà fi ṣàpẹẹrẹ bíbélì sọ pé ká máa tẹ̀lé Hebrew chapter 6 verse 12.
Hebrew chapter 6 verse 12. Hebrew orí kẹfà ẹsẹ̀ ìkejìlá. Kí ẹ má ṣe di onílọ́ra. Ẹ má ṣe di onílọ́ra. Ṣùgbọ́n aláfarawé àwọn tí. Ẹ ṣe àfarawé. Àwọn tí wọ́n ti pa ìgbàgbọ́ àti sùúrù jogún àwọn ìlérí. Ẹ ṣàfarawé wọn. Ẹ já wọnú Bíbélì tí o bá fẹ́ tẹ̀síwájú gba tẹ̀mí ta ló fẹ́ fi ṣàfarawé. Àfarawé tí mo fẹ́ fi lọ̀ wá ní òwúrọ̀ ẹni tí Elisha. Elisha bá Elijah rìnrìn àjò. Nígbà tí ó fẹ́ dágbére fún, ó bá débì kan tó ń pè ní Gilgal, ibi ìbẹ̀rẹ̀. Ní àwọn akérúbù àṣírafù aládùúà oyè àkọ́kọ́ tó ń fi ń fúnyàn ní oyè aládùúà, àbí? Oyè aládùúà. Ẹni tó bá dúró sáàyè oyè aládùúà kò tẹ̀síwájú. Wọ́n fi bẹ̀rẹ̀ ibi ìbẹ̀rẹ̀ ní Gilgal. Ibẹ̀ ní Israẹli ti jẹ àgbàdo nígbà àkọ́kọ́. Wọ́n ní dúró, wọ́n ní mi ò dúró. Dádì, mo ń bá yín lọ. Ó ní mo ń lọ sí Bẹ́tẹ́lì ni. Ó ní mo ń bá yín lọ. Wọ́n dé Bẹ́tẹ́lì. Bẹ́tẹ́lì níbẹ̀ tí ibi tí ọ̀run ti ṣí. Tí àwọn rí àkàbà tó ń lọ sókè tó ń lọ sódò. Bó jẹ́ àwọn àwòrán tí wọ́n bá dé Bẹ́tẹ́lì wọn kì í tẹ̀síwájú mọ́. Ìran wa kò máa wòran ni. Àwòrán àkàbà wọn máa wòran áńgẹ́lì. Rárá, Ọlọ́run ní tẹ̀síwájú. Wọ́n dé Jẹ́ríkò, ibẹ̀ ní skul àwọn prophet wà. Àwọn wòlíì ẹlẹgbẹ́ rẹ̀ 50 ni wọ́n jọ dúró ń bẹ̀. Ẹnu nǹkan tí Bíbélì sọ nípa ti àwọn wòlíì náà, àwọn wòlíì wá pé wọ́n fi ń ṣe ẹ̀yẹ. Wọ́n ní lónìí ṣé o mọ̀ pé lónìí láwọn mú ọ̀gá rẹ lọ òní ẹ̀panu yín mọ́, èmi mọ ibi tí mo ń lọ. Mo fẹ́ tẹ̀síwájú ni. Ẹ ó tẹ̀síwájú lórúkọ Jésù. Nígbà tó wá dé Jọ́dánì, ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ. Ìwé àwọn ọba kejì. 2 Kings. Ìwé àwọn ọba kejì. Ẹ̀ka wo nǹkan ni Bíbélì sọ ní orí kejì ẹsẹ̀ ìkeje, orí kejì ẹsẹ̀ ìkeje. 50 ọkùnrin nínú àwọn ọmọ wòlíì sì lọ. Ẹ̀gbọ́n kò sí nǹkan tó burú nínú kékèèyàn lọ́rẹ̀ẹ́ o, ṣùgbọ́n wọn bí sórí mẹ́jà. Bí o bá fẹ́ tẹ̀síwájú táwọn ò bá tẹ̀síwájú já wọn lẹ̀ kó máa lọ ní. No relationship leaves you the same. It either adds to you or it takes away from you. Friendship is not by force, it's by choice. Bójá bèbí ní ìtẹ́jọ́ wa, òun jẹ́ Kẹ́hìndé ìjọ, wọ́n jẹ́ Táyé, orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn jẹ́ ìwọ tẹ̀síwájú. Yes, mommy. 50 ọkùnrin nínú àwọn ọmọ wòlíì sì lọ, wọ́n sì dúró láti wo lókèèrè réré. Wọ́n dúró láti wò lókèèrè réré. Wọ́n láwọn ò lọ, wọ́n ń wò lókèèrè réré, yes. Àwọn méjèèjì sì dúró ní ẹ̀bá Jọ́dánì. Elijah àti Elisha ń tẹ̀síwájú. Àwọn 50 tó kù ń wòran. Tí ẹ bá lọ wo football wọn ní Super Bowl lóní àbí. Mo kọ́rẹ́ yìí. Mama church la wa. Hallelujah. Tí ẹ bá wo iye àwọn tó ń gbá football yìí, ẹ kà wọ́n. Kẹ wá wo èrò òwòrán bó ṣe pọ̀ tó. Èmi ò wá wòrán nílùú yìí nù. Ó tẹ̀síwájú lórúkọ Jésù Kristi. Àwọn 50 majority. Wọ́n wo Elisha àti Elijah, wọ́n ń tẹ̀síwájú majority. Èmi kì í follow majority. Majority kì í ní vote lọ́pọ̀lọpọ̀ gbà. One with God is a majority. Tọ́lọ́run bá ti wà pẹ̀lú mi àbùṣebùṣe. Tọ́lọ́run bá ní kí n tẹ̀síwájú, kò sí ariwo ọjà kankan tó lè dí mi lọ́wọ́. Wọ́n tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú lórúkọ Jésù. Wọ́n jẹ́ Bẹ́tẹ́lì olóhùn òdúró. Àwọn èèyàn ń wò látà ọ̀kan báyìí wọ́n fi ń ṣe ẹ̀yẹ. Ó ní ẹ̀yin tí ẹ ń fi mí ṣe ẹ̀yẹ ẹ ń bọ̀ wá forí balẹ̀ fún mi. Ó tẹ̀síwájú, wọ́n dé Jọ́dánì. Jọ́dánì pínyà. Ó gba ọ̀já lọ́wọ́ ọ̀gá rẹ̀. Ó fi ọ̀já náà ná Jọ́dánì pínyà fún. Ẹgbọ́n nǹkan tó sọ. Nígbà tí wọ́n mú ọ̀gá ẹ̀ lọ, ó pariwo. Ó ní bàbá mi, bàbá mi, bàbá mi ooo. Ó pariwo. Kò pé lọ́gàá mọ́. Àwọn 50 tó kù sí ń pè lọ́gàá. Òun pè ní bàbá. Ẹgbọ́n nǹkan tí Bíbélì sọ nínú ìwé àwọn ọba kejì yẹn, orí kejì. Kí ni Bíbélì sọ ní ẹsẹ̀ 15? Àwọn wòlíì tí ó wà ní Jẹ́ríkò ní ìhà kejì sí. Àwọn dúró ń Jẹ́ríkò wọn lọ. Àwọn 50 majority. Ẹ má tẹ̀lé majority tọ́lọ́ bá ń tẹ̀síwájú. Bọ́ bá sọ pé ìran aláwọ̀ dúdú kan ò ṣe báyìí wọ èmi ní number 1 tó máa ṣoríire nílùú yìí.
ṣé wọn tí ì ra hòtẹ́ẹ̀lì rí yan aláwọ̀ dúdú alájà mẹ́rìndínlógún ni màá wá gbé Jesus is Lord sókè ẹ̀ tí mùsùlùmí bá kọjá ní Jesus is Lord tí kèfèrí bá kọjá Jesus is Lord ṣé wọn tí ì confess Jésù Kristi lọ́nà àti ìlú. Hallelujah. Ẹ̀ńkà mama. Àwọn wòlíì tí ó wà ní Jericho ní ìhà kejì sì rí wọ́n sì wí pé ẹ̀mí Èlíjà bà lé. Ẹ̀mí Èlíjà ó ti bà lé Èlíjà nítorí nígbà tó máa lọ ẹ̀mí Èlíṣà ló wà nínú Èlíṣà nígbà tó wá ń yọ tó ń bọ̀ lọ́ọ̀kan ó ní ẹgbọ́n náà wọn ò ṣèpàdé wọn rí ní ojú wọn ò fọ́ wọn ní ẹgbọ́ ẹ̀mí Èlíjà ó ti bà lé Èlíṣà ibi tẹ́mi yẹn ti transfer ti DNA yẹn ti transfer níbi tó ti pariwo pé bàbá mi o ọ̀run gbà wọ́n sì fàṣẹ sí wọ́n ní o ti pè ní bàbá ó yá gba anointing bàbá náà àwọn tó kọ anointing ọmọ ọ̀dọ̀ ni wọ́n sì gbà yes. wọ́n sì wá pàdé rẹ̀ wọ́n sì tẹ ara wọn ba sílẹ̀ níwájú rẹ̀. wọ́n á tẹríba fún yín lórúkọ Jésù Kristi nítorí ẹ ó tẹ̀síwájú débi pé wọ́n á wá ní ìgbé ayé ibi tó fi sí wọn ní rí tí ẹ bá yọ ọlọ́ọ̀kan báyìí wọ́n ló ti yọ òun ló ń bọ̀ yẹn wọ́n lòun ló ń bọ̀ yẹn ó ti di ẹni ìyàsọ́tọ̀ ó ti tẹ̀síwájú ẹ ó tẹ̀síwájú lórúkọ Jésù mo ní ẹ ó tẹ̀síwájú lórúkọ Jésù Kristi. Ecclesiastes ẹ̀já wo kí ni Ecclesiastes sọ lórí kẹwàá àti ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ó wù wá ká tẹ̀síwájú ṣùgbọ́n kọ́kọ́rọ́ lèèyàn fi ń tẹ̀síwájú. Ecclesiastes chapter 10 verse 15 kọ́kọ́rọ́ lèèyàn fi ń tẹ̀síwájú a ó mú ẹnu bà kọ́kọ́rọ́ méjì péré a ó wá gbàdúrà a máa lọ. làálàá aṣiwèrè ó dá lára ó dá olúkúlùkù wọn lé agara. yes. nítorí tí kò mọ bí a ti lọ sí ìlú. ó mọ̀ lú yẹn ṣùgbọ́n kò mọ bá a ṣe wọ̀ kọ́kọ́rọ́ wo la fi ń wọ̀ ìwé orin Dáfídì orí 140 ẹsẹ̀ 7 ibẹ̀ ni Bíbélì sọ pé ó ní ó sì fi ọ̀nà rẹ̀ hàn Mósè kìkì iṣẹ́ rẹ̀ ló fi hàn Ísírẹ́lì ó fọ̀nà ẹ̀ hàn mí Olúwa yóò sì fọ̀nà hàn yín lórúkọ Jésù tí ẹ bá dé kòríta mi ò mọ ibi tí wọ́n yà sí ẹ ó gbọ́ ohùn kan látẹ̀yìn tó máa sọ fún yín pé yasọ́tún tàbí kò yasọ́sì lórúkọ Jésù Psalm 103 verse 7. ó fi ọ̀nà rẹ̀ hàn fún Mósè ìṣe rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. àṣírí Mósè rèé o tó fi nàpa tí òkun pupa fi pínyà tó fi tẹ̀síwájú àṣírí àkọ́kọ́ ló wà ní ìwé Exodus orí 23 Exodus orí 23 ẹsẹ̀ 15 ṣé ẹ mọ̀ pé Olúwa sọ pé èé ṣe tí wọ́n fi ń ké pè mí á jẹ́ pé Olúwa wà nítòsí ẹ̀ nìyẹn tí ò bá sí nítòsí ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ èé ṣe tí wọ́n fi ń ké pè mí yes. òun sì wí fún un pé bí ojú rẹ kò bá bá wa lọ. bí ojú ìwọ Ọlọ́run bá bá wa lọ ìrìn àjò yìí. má ṣe mú wa fi wá sílẹ̀ bí báyìí o ojú Ọlọ́run láti bá wa lọ bàbá máa tẹ̀síwájú. You need the presence of God for you to make any progress. nígbà tí Olúwa bá wọn lọ ẹwọ 14 yẹn mà ẹ lọ sókè sí 14 verse 14 ẹka 15 gbà yẹn. òun sì wí fún un pé bí ojú rẹ kò bá bá wa lọ má ṣe mú wa gòkè láti yìn lọ. ṣé 15 lẹ́ka yẹn. bẹ́ẹ̀ni sọ mo ní kẹka 14. òun sì wí pé ojú mi yóò máa bá ọ lọ èmi ó sì fún ọ ní ìsinmi tí mo ń lọ nìyẹn. ó kọ́kọ́ béèrè pé kójú ẹ̀ bá mi lọ náà Ọlọ́run ni wàyí o ojú mi á bá yín lọ màá sì fún yín nísìnyí ló fi jẹ́ pé nígbà tí wọ́n dé kòríta tí wọ́n rí òkun pupa ẹ̀rù ò lè bá mọ́ nítorí Olúwa ti wà pẹ̀lú rẹ̀ a nílò k'Ọlọ́run bá wa rìnrìn àjò ká tó tẹ̀síwájú the presence of God ẹgbọ́n nǹkan tí Jésù Kristi olùgbàlà sọ Jésù Kristi the only one born of the Holy Ghost if you were born of any spirit any ghost I thought the ghost of my father John or Daniel. Until then, when I became a born again child of God and I took over, I became the child. Mo láti ọmọ kìnìún ẹ̀yà Júdà wọn kì mí sí Ìjẹ̀bú mú wọn kì mí sí kìnìún ẹ̀yà Júdà. Bíbélì sọ pé ní gbogbo ẹranko, ó ní gbogbo ẹranko ló ń bu ọlá fún kìnìún. Ó ní kìnìún onílàájú, ó ní tó bá yọ jìnnìjìnnì á bá gbogbo ẹranko. Àjẹ́ tó dúró ó wọ wàhálà nítorí pé Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, ó gbénu mi, mo gbénu rẹ̀, ó bá mi gbé. Kìnìún ẹ̀yà Júdà ló ń bá mi rìn. Ó ní ayé sì wárìrì. Jọ́dánì sáwọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ Jọ́dánì pé èé ṣe tí wọ́n ń fò bí àgbọ̀nrín ó ní ojú yín fọ́ ni ẹ ò rí Ọlọ́run níwájú rẹ̀ ni.
á bá yín lọ lórúkọ Jésù. Ẹ má gbàgbé ìsílẹ̀ yẹn kó máa bá yín lọ. Ó bá Mósè lọ òkun pupa píyà the presence of God. The presence of God. Jésù Kristi ìwé Jòhánù orí kẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n the only one born of the Holy Ghost. Jòhánù orí kẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n John chapter 8 verse 29 kò sí ìtẹ̀síwájú kankan tó rọrùn bá síbẹ̀ pẹ̀lú wa. Ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi. Ẹni tó rán mi sì ń bẹ pẹ̀lú mi. Kò jọ̀wọ́ èmi nìkan sí. Kò jọ̀wọ́ èmi nìkan sí. Nítorí tí èmi ń ṣe ohun tí ó wù ú ní ìgbà gbogbo. Báwo lọ́nà ò ṣe nílà nígbà tó wà pẹ̀lú rẹ̀? Ẹ̀tún kásáré wà pẹ̀rẹ̀ kan ti Joseph ń tẹ̀síwájú ìtẹ̀síwájú àkọ́kọ́ tí Joseph tẹ̀síwájú tó dàbí ogun ní ìtẹ̀síwájú nígbà tó ń tasoko ẹrú. Ayé ń wò bíi pé ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run wò pé ó tó ti tẹ̀síwájú. Ìgbà tó kọ́kọ́ débẹ̀ promotion àkọ́kọ́ tó kọ́ gbà wọ́n fi ṣalákòóso ilé Potiphar. He became the administrator of Potiphar's estate. Tí ìyàwó Potiphar bá fẹ́ gbowó ọbẹ̀ á sọ fún àrídáde ó ti tó àsìkò láti fún mọ́mì lówó ọbẹ̀ èmi ni administrator ẹrú di administrator. Ìtẹ̀síwájú kejì wọ́n wá sọ di administrator ọgbẹ̀rún bó ṣe yọ báyìí àmì kan fara hàn lára ẹ̀ pé àmì máṣọmọ mi ni wò sí ẹgbà lórúkọ Jésù Kristi. Ayé ò ní ṣe é ní wò sí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ gbogbo ẹ̀ tiẹ̀ ti mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe yín ẹni tó bá wọ ẹgbà ẹ̀wọ̀n láti olóńtọ́síbà ọ̀gá wọ́n gbé fan fún àbí KDK Toshiba and go and Toshiba the president. President has soon nígbà tí o rẹ tẹ ẹlòmíì ò rí ibi dúró sí ẹni tó bá wọ prison last olú máa fẹ́ tẹ́kùn olú máa ṣiṣẹ́ tó jẹ́sẹ̀ ìdọ̀tí ṣùgbọ́n tó gbé Olúwa wà pẹ̀lú Joseph bó ṣe wọ ọbẹ̀ bá wọn ní Sean ni wọ́n ṣe fún ẹ gbọ́dọ̀ fọwọ́ kan léyìí wọ́n ní ìwọ alákòóso gbogbo prison wọ́n bèèrè lọ́wọ́ nbọ president sọ pé èmi ni president prison ǹjọ́ òun lè wá wọn nípa nu mọ́ òòrá mi lára ẹ̀ ni àmì má ṣọmọ mi wọ̀ sí wà lára ẹ ò gbọ́dọ̀ fọwọ́ kàn ẹlẹ́dàá ọ̀run wáyé ló wà pẹ̀lú rẹ̀ ẹ ò gbọ́dọ̀ fọwọ́ kàn ìwé Genesis orí kọkàndínlógójì ẹsẹ̀ ìkọkànléníogún Genesis chapter 39 verse 21 Genesis chapter 39 verse 21. Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Joseph. Olúwa wà pẹ̀lú Joseph. Ó sì ṣàánú fún. Ó ṣàánú fún ó sì fún ojú rere ní ojú onítúbú. Ẹ ṣeun bẹ́ẹ̀ bá máa tẹ̀síwájú ẹ nílò Ọlọ́run presence of God number one. Èkejì yẹn aṣọ níjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ àwọn tí wọ́n ní ìfòróyàn. Ẹ jọ gbogbo ẹnikẹ́ni tó ní ìfòróyàn. Celebrate your anointing to an extent. Remember that anointing without the presence of God is nothing. Ó dáa kó máa gbogbo olè brand kó máa sọ tẹ́lẹ̀. Tó bá sọ pé òjò máa rọ̀ ní 10 minutes kẹ́ ẹ̀ bá ti ṣe ìjáfẹ́ bá jáfara òjò á ká yín wọlé. Ṣùgbọ́n tọ́lọ́run bá sí pẹ̀lú ẹ̀ ó ti bọ́. Ọ̀tọ̀ ni anointing. Anointing has limit. Ìfòròyàn ó ní ìwọ̀n. Ṣùgbọ́n ó ṣe pàtàkì wọ́n ká wà níwájú Olúwa nígbà gbogbo. Ẹ jẹ́ ká wo kí ni Bíbélì sọ nínú ìwé Sámúẹ́lì kínní orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrìnlá 1 Samuel chapter 16 verse 14. A sọ nípa pé a fẹ́ tẹ̀síwájú lọ́dún ẹ ó tẹ̀síwájú lórúkọ Jésù ẹ ó tẹ̀síwájú ṣé ẹ gbàgbé kóòdù yẹn NP àbí ẹ tẹ̀síwájú ẹ máa gbàdúrà sọ́nà máa gba àwọn ọ̀rọ̀ ẹ̀rí tó heavy ẹlòmíì wọn catapult from NP straight to 10 years. First Samuel chapter 16 verse 14. Ṣùgbọ́n ẹ̀mí Olúwa fi Sọ́ọ̀lù sílẹ̀ ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Olúwa sì ń yọ ọ́. Ó ní ìpè tó dáa ó ní ìfòròyàn tó yanrantí. Ṣùgbọ́n ẹgbọ́n nǹkan ẹ̀mí Ọlọ́run sì fi sílẹ̀ the presence of God left him. Jákọ́bù ó gbórílé òkúta àpáta ayérayé ó dẹni ńlá. Sámsónì gbórílé itan Dẹ̀lílà Ọlọ́run sá fún ó yàgò fún gbólógbórí ẹlẹ́ tíra kan fi ránṣẹ́ láti Nàìjíríà afá kan wà ní Ìlọrin ó gbóná bàjẹ́ ó fi fi ránṣẹ́ sí ẹ ó gbé sísábẹ́ kìlò gbórílé kìlò gbórílé. Ìwé àwọn onídàájọ́ Judges chapter 16 verse 20 a nílò Ọlọ́run
kó máa bá wa rìnrìn àjò tí a bá fẹ́ tẹ̀síwájú. Bí Bíbélì sọ pé the gift and calling of God are without repentance. Ẹ̀bùn tọ́lọ́run fún wa kò sábà mọ̀ ó ti fi fún ẹ náà. Ṣùgbọ́n má celebrate ẹ̀bùn yẹn púpọ̀ láì kíyèsí pé kọ́lọ́run kó wà pẹ̀lú rẹ̀. Lọ́lọ́ bá ti fún ẹ ní ẹ̀bùn wòlíì kò ní kó má ríran wọ́n máa dẹ́ṣẹ̀ kiri wọ́n máa ríran. Ṣùgbọ́n ó bá ṣọ́ra wọ́n máa ríran wọ́n dájú fọ̀rọ̀ wọn lòmí ìwọ ò ní rọ̀nà láti lọ. Wòlíì alákìísà. Òun sì wí pé. Wọ́n pọ̀ nígboro. Ìpè mi dá mi lójú ẹ̀yin ọmọ Ọlọ́run ẹni tí tiẹ̀ ò bá ti dá lójú kó adjust rẹ̀. Ẹjọ́ ẹni abáfẹ́ ṣiṣẹ́ Olúwa ẹjẹ́ ṣe bí bàbá ṣe fi lé wa lọ́wọ́. Ó ní ẹni tó rán mi níṣẹ́ wà pẹ̀lú mi bí o bá yẹ kúrò lọ́nà ẹ á sá fún ẹ á yàgò fún ẹ. Àpọ́nlé lọ́lọ́run kí ni wọ́n sọ̀rọ̀ tẹ̀ mí dúró tiwa náà. Ta ló bí wa ṣé bẹ́ẹ̀ la mọ́tò ni. Rárá ikú Jésù Kristi ló fún wa lóore ọ̀fẹ́ kò wá jẹ́ ká á débẹ̀ tó ká wá mẹ̀sẹ̀ ọ̀ kò yẹ bẹ́ẹ̀ ẹgbọ́ kọ́ńtọ̀ ti Samson kẹ́gbọ́ fún yín nísì yes. Òun sì wí pé àwọn ará Filistini dé Samsoni dìde. Ó sì jí kúrò ní ojú oorun rẹ̀ ó sì wí pé èmi ó jáde lọ bí ìgbà ìṣáájú kí èmi kí ó sì gbọ́n ara mi òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò lọ́dọ̀ mi. Olúwa ti kúrò lọ́dọ̀ mi. Olúwa ò ní fi wálẹ̀ lórúkọ Jésù ẹ jẹ́ ayẹra wa wò Ọlọ́run kì í gbé mi rúdurùdu ìyẹn ogún ọdún sì ń gbóná fẹ́ẹ́fẹ́ẹ́ lọ́kàn ẹ̀ ó ní mi ò ní kí kọ́níkà kó máa lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ Ọlọ́run ń gbé mi rúdurùdu ọkàn wa lọ́lọ́run máa wò kì í ṣojú ayé lè máa wojú kó máa fi jọ́ọ̀jẹ́ bọ́kùnrin ò bá mọ́ Ọlọ́run á sá purity Exodus chapter 19 verse 9 to 11 Exodus orí kọkàndínlógún ẹsẹ̀ ìkẹsàn ìkẹwàá àti ìkọkànlá ẹsẹ̀ ìkọkànlá ẹsẹ̀ ìkẹsàn ìkẹwàá àti ìkọkànlá Exodus chapter 19 ìṣẹ́jú méjì pé ni mo ní o. Olúwa sì wí fún Mósè pé. Olúwa fún Mósè pé. wò ó èmi tọ̀ ọ́ wá nínú àwọsánmọ̀ ṣíṣú kí àwọn ènìyàn kí ó lè máa gbọ́ nígbà tí mo bá ń bá ọ sọ̀rọ̀ kí wọn kí ó sì máa gbọ́ pẹ̀lú kí wọn kí ó sì máa gbà ọ́ gbọ́ pẹ̀lú láíláí. Mósè sì sọ ọ̀rọ̀ àwọn ènìyàn náà fún Olúwa sì wí fún Mósè pé tọ̀ àwọn ènìyàn yìí lọ kí o sì yà wọ́n sí mímọ́ ní yà wọ́n sí mímọ́ lónìí o àti ní ọ̀la kí wọn kí ó sì fọ aṣọ wọn kí wọn kí ó sì múra dé ijọ́ kẹta nítorí ní ijọ́ kẹta Olúwa yóò sọ̀kalẹ̀ sórí òkè Sínáì ní ojú àwọn ènìyàn. Ó fẹ́ sọ̀kalẹ̀ sílẹ̀kùn fún un para ẹ̀ mọ́ àgbèrè panṣágà olè irọ́ òfófó afọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ba tẹni jẹ́ Bíbélì sọ pé abanijẹ́ bànìyàn jẹ́ ìjọ tí o bá dẹ́kun àti banijẹ́ ọjọ́ náà là ó bà ọ́ jẹ́. Bí o bá mọ̀ ń pa ìpanu ẹ mọ́ má máa ka rẹ́sùmì tí wọ́n fi rán ẹ máa ka rẹ́sùmì èèyàn láti bẹ̀rẹ̀ dókú láti parí ṣe àdúrà nǹkan báyìí ló ṣe nǹkan tí a bá fẹ́ ṣe fún àníṣe fún nìyẹn kí ló fẹ́ gbà ń bẹ̀. Gbogbo àǹkà yẹra o má wọ́ndà fẹ́ni kankan ẹ wọ́ndà fúnra yín ni o. Èmi wọ́ndà ebi mo ń bá yín báyìí ebi ni mo kọ́kọ́ jẹ oúnjẹ tí mo fi ń fún yìí. Kò sí ìwàásù kankan tí máa wà tí mi ò ní yẹra mi wò. Màá yẹra mi wò ibi tó bá kù sí màá sunkún Ọlọ́run ràn mí lọ́wọ́ ibi tápá mi ò bá ká ìmọ̀ jọ ràn mí lọ́wọ́. Mo fẹ́ déjọba ọ̀run ọdún mẹ́rin la fẹ́ lò ń bíbá ọmọ mi wo fọ́tò mi Adédìgbẹ́gbẹ́dà ó wo fọ́tò mi níbi kan tí mo bá commissioner police kan ya fọ́tò oníṣẹ́ ìránṣẹ́ mo ní iṣẹ́ ìránṣẹ́ kọ́ ló mú mi dàgbà àgbà ti dé ni mo ní ìgbà tó ń wò mí gbà yẹn I was 39 ṣé wọn expect pé picture 39 kí n rí òkú ni òkú ló máa remain the same tó wà tó wà 39 tó bá 60 tẹ bá tó lọ yẹ̀wò the same thing rárá mo ní iṣẹ́ ìránṣẹ́ mi bá iṣẹ́ ìránṣẹ́ bóyá iṣẹ́ àmọ́ ewu ò ní yọ ní ayọ̀ at 60 tẹ wò bá yọ ṣe ní kẹ́yìn gbà àtàdúrà torí pé ẹ má rẹ́rìn sọ̀rọ̀ yìí ẹ lọ gẹ Bíbélì wò nǹkan tó ń pè ní ewu adé lolúwa pé ewu orí nígbà tí o bá pé sí tí o bá dá dé ìgbà orí fẹ́ dé hallelujah. Ìkẹta ni pé ìkejì ni pé ká mọ ibi tí a lọ níbo ni wọ́n ń lọ o fẹ́ tẹ̀síwájú rẹ̀ tí mo ló ń lọ o fẹ́ tẹ̀síwájú bí mo ló ń lọ tọ́lọ́run bá sọ pé Bàdágìrì ni ọ̀nà ọ̀la rẹ tí o bá gba Ṣàgámù wàá máa lọ o ṣùgbọ́n ò ní débi tí o fẹ́ lọ
If you don't define it, you cannot find it. Catch a true picture of a destination you want the Lord to lead you. Isaiah, kí ni ìwé Isaiah sọ? Ẹ jókòó kẹ́ find ẹ̀. Níbo ni mo ń lọ? Ó fẹ́ tẹ̀síwájú, níbo ló ń lọ? Isaiah chapter 30 verse 1, 2 and 3. Isaiah chapter 30. Ó sọ fún Jeremiah kí ni wọ́n rí? Ó ní mo rí iye almoni, ó ní orí nǹkan dáadáa o. Ní ìsìn màá mú ọ̀rọ̀ mi ṣẹ. Tí ò bá rí, ó sọ fún Abraham, ó ní kúrò láàrin àwọn ènìyàn lọ sí ilẹ̀ ibi tèmi ó fi hàn án. Nígbà tó débi ilẹ̀ yẹn tó débẹ̀ tán, ó ní gbórí ẹ̀ sókè, gbójú ẹ̀ sókè báyìí, ó ti wá ní ìsìn. Ó ní gbogbo ibi tí ojú rẹ̀ bá rí ìrùn dé lèmi ó fi fún ọ. Bó o bá rí nǹkan kan, Ọlọ́run rí nǹkan tó fẹ́ fi fún ọ, kí ni wọ́n rí, níbo ló ń lọ? Yes. Olúwa wí pé ègbé ni fún àwọn ọlọ̀tẹ̀ ọmọ tí wọ́n gba ìmọ̀ ṣùgbọ́n kì í ṣe àti ọ̀dọ̀ mi, tí wọ́n sì múlẹ̀ ṣùgbọ́n kì í ṣe nípa ẹ̀mí mi, kí wọ́n bá lè fi ẹ̀ṣẹ̀ fún ẹ̀ṣẹ̀, tí wọ́n rìn lọ sí Íjíbítì. Wọ́n rìn lọ sí Íjíbítì. Ṣùgbọ́n tí wọn kò béèrè ní ẹnu mi. Ẹ béèrè lọ́wọ́ mi, ẹ ń béèrè tẹ̀síwájú, ẹ béèrè pé mo ní kí n tẹ̀síwájú sí. Bẹ́ẹ̀ báyìí pé Egypt lẹ́mọ̀nà pọ̀ tẹ́ ń lọ, ẹ ó tẹ̀síwájú lóòótọ́, ṣùgbọ́n any motion without vision is meaningless. If the motion is not in line with divine direction, it is meaningless. Ṣé three lẹ́kàdé? Ẹ̀kàdé three, ẹ̀kàdé three. Ṣùgbọ́n tí wọn kò béèrè ní ẹnu mi láti mú ara wọn le nípa agbára Fáráò àti láti gbẹ́kẹ̀lé òjìji Íjíbítì. Nítorí náà ni agbára Fáráò yóò ṣe jẹ́ ìtìjú yín àti ìgbẹ́kẹ̀lé òjìji Íjíbítì yóò jẹ́ ìdààmú yín. Ẹ ṣé. The medical line is a very prosperous line in America, in Texas. Ṣùgbọ́n ṣé Ọlọ́run fi ràn ẹ́? Wọ́n máa ń sọ ẹni tó bá dábàá tí Ọlọ́run bá fi ràn hospital mọ́ ẹ, ìwọ pastor. Mo sọ mo ní ẹni tó bá dá hospital sílẹ̀ tí Ọlọ́run bá church àwọn churches ń dá hospital lẹ̀, wọ́n dá university lẹ̀, wọ́n dá nursery school sílẹ̀. Àbí? Bọ́lá wọn bá fi ti hospital ràn pastor kan tó bá lọ dálẹ̀, òun ló máa jẹ́ the first patient tó máa rẹ̀ bí ti hospital yẹn bí ó bá ṣọ́. Ta ló ràn ẹ́? Níbo ló ń tẹ̀síwájú lọ? Ìwé Genesis ẹ̀mí rí màmá náà ṣe máa mi rìn ọtí bá dé rání gbogbo ti kọ́ gbogbo àwọn nǹkan tó ń sọ pẹ̀lú wa ìmọ̀ ní mi ò ẹ̀rí mọ́ ní tíjà mi. Tí mọ́mí mọ̀ pé ọ̀rọ̀ mi ò ráyè àdáwàdà ṣùgbọ́n ó clear any servant of God must know how to introduce some spice into your message so that you will be able to reach their heart. Hallelujah. Genesis chapter 26 verse 2. Wọ́n sọ fún Isaac sì tẹ̀síwájú ó sì débi àyè ńlá ṣùgbọ́n wọ́n fọ̀nà hàn níbo ni wọ́n ń lọ. Genesis 26 verse 2. Genesis 26 verse 2 àti 46 verse 3. Olúwa sì fara hàn ó sì wí pé má ṣe sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì. Ìsáàkì fẹ́ lọ sí Egypt gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní Ìsáàkì láti jẹ́ torí àwa Yorùbá máa ń gbà pé ẹja ṣe bí ó ṣe ń ṣe kó bàa lè rí bí ó ti rí. Bàbá wa nígbà tí èèyàn jà ó sọ̀kalẹ̀ lọ sí Egypt. Ìsáàkì wá lérò pé ẹja tèmi náà sọ̀kalẹ̀ lọ sí Ọlọ́run wá sọ pé rárá o ó tẹ̀síwájú ìtẹ̀síwájú tiẹ̀ ilẹ̀ tó le koko ibẹ̀ ló ti máa là. Ó ní má sọ̀kalẹ̀ lọ sí dúró bíbá ibẹ̀ ni máa ṣe lórí ilé ìyẹn Ìsáàkì. Ẹja gbọ́ nǹkan tó sọ fún Jacob ní Genesis chapter 46 verse 3. Ó sì wí pé èmi ni Ọlọ́run bàbá rẹ, má bẹ̀rù láti lọ sí láti sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ Íjíbítì. Ó ti tán. Má tó bá sọ fún Ìsáàkì pé kó má lọ sí Egypt, ìran Ìsáàkì lórí ọ̀rọ̀ Ìsáàkì ló gbá mú. Má kọpí Bíbélì sọ ó láwọn wòlíì kan wọ́n á máa sì máa jí ìran ẹlòmíì. Tí wọ́n bá sọ tẹ́lẹ̀ ní Celestial Church of Christ ní àárọ̀ báyìí a ti sáré ó ti lọ sí Kérúbù and Séráfù á bì jìjìjìjì á gbé kalẹ̀ wọ́n á sà ó ti di wò ẹ̀yìn á dìde.
kí a gbàdúrà. Ọlọ́run wa, bàbá wa ti bẹ̀lẹ́ ọ̀run. Ayọ̀ fún ọ̀rọ̀ yìí tó rán sí wa, ọ̀rọ̀ ìgbàlà, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ tí mo ní ronú jinlẹ̀, tí mo ní ṣàṣàrò láti tẹ̀síwájú àti ọ̀nà tí a ń gbà láti tẹ̀síwájú. Gbogbo forúkọ rẹ fún àwọn bàbá tí ó lò fún alówóró yìí, ó ti nú wọn dénú wa ní tòótọ́. Àgbé ọ̀gá lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ àti ìyìn wa. Lórúkọ Jésù, Olúwa gba ìyìn àti ọpẹ́ wa. A ti gbọ́ ọ̀rọ̀ rẹ, afúrúgbìn ti fúrúgbìn. Bí a ti kọ́ náà rẹ, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, ẹyẹ ojú ọ̀run ṣàjẹ́. Díẹ̀ bọ́ sí orí àpáta, ó sì gbẹ. Díẹ̀ bọ́ sínú ẹ̀gún sì fúnpa. Díẹ̀ bọ́ sí ilẹ̀ rere, ó so ọ̀rọ̀ ọ̀run, ẹgbàájì, ẹgbẹ̀rún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. À ń bẹ̀ olówóró yí ọ̀rọ̀ tá a gbọ́ kí ó ní gbogbo ní ọkàn wa kó bọ́ sílẹ̀ lẹ́tù lójú, kí ó lè ṣèso ńlá èyí tí a ò rí tọ́ka sí, tá ò padà sórókè tá a wà dúpẹ́ pé ọ̀rọ̀ tí a gbọ́ ní ọjọ́ yìí tí ṣe ọjọ́ Olúwa kìíní oṣù kejì ọdún 2019 ó ń ṣeré inú ayé wa. Èyí là ń fẹ́ lórúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Olúwa mú wa tẹ̀síwájú. Agbára àti ẹ̀mí tí ń dẹ̀já ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù láti kó bá a pín yà. Agbára àti ẹ̀mí tí ń sọ pé kí ni wọ́n ń sọ gan, ta ló kọ́ wọn, gbóná ti rí. Lórúkọ Jésù, ẹ̀mí èṣù ní Olúwa lé jìnnà sí wa. Olúwa mú wa tẹ̀síwájú. Olúwa mú wa ṣe rere. Ìfẹ́ rẹ àti èrò rẹ sí wa ní ti ẹ̀rù àlàáfíà láti lè mú wa dé ilẹ̀ ìlérí. Lórúkọ Jésù, Olúwa mú wa dé ilẹ̀ ìlérí wa. Ilẹ̀ ìlérí ọjọ́ ayé wa tó ti yàn fún olúkúlùkù wa, Olúwa mú wa débẹ̀. Olúwa ṣe rere fún wa. Ògo wọn ni forúkọ ìmọ̀ rẹ. Àwọn bá tó ti lò lórúkọ Jésù látọ̀ agbára wọn ṣe, tó ọgbọ́n wọn ṣe, tó ìmọ̀ wọn ṣe. Kọ̀ǹga omi yìí nínú wọn má dùn gbẹ láti inú wọn máa dénú wa àti àwọn àti àwa mú àtẹ̀síwájú. Jẹ́ ká parí ilé ìjọba sọ́dọ̀ rẹ, ká lè wọ ìjọba ọ̀run, a ó sì máa yàn títí. Ògo ni forúkọ mímọ́ rẹ. Tó jẹ́ àgbàdua ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Hallelujah. Àwọn ìfilọ̀ wa kò yí padà bí a ti máa ń ṣe wọ́n. Ẹ jọ̀ọ́ ẹni tó bá ní mọ́tò yìí Honda Accord silver in color. The expiration date for the tag is May 12, 2019, 2504857. Ẹni tó bá ní mọ́tò yẹn kó lọ gbéjà, kó lọ repark. Àwọn tó bá ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a dìde kí a lè mọ̀ yín, ká lè gbàdúrà fún yín. Àwọn tó ń bá wa jọ́sìn ní ìgbà àkọ́kọ́, first time worshippers. Praise the Lord. Jẹ́ kí a lọ ṣe evangelism ọ̀sọ̀ọ̀sẹ̀. Ó yẹ ká máa rí at least èèyàn 10. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Crossover night wa every last day of each month. A máa ń ṣe ní bíbáyìí. Àwọn tí ó bá lórí ọ̀fẹ́ láti wá, wọ́n lè pàdé wa lórí ìlà. Aago 10 sí aago 12 àárọ̀. Olúwa dì wá mú. Lónìí, a ó bá màmá wa Mrs. Kọ́láwọlé. She's looking young at 20. We are going to celebrate pẹ̀lú wọn lọ́sàn-án yìí láago 2. Olúwa dì wá mú kó tó dìgbà yẹn. Jùgbà yẹn lọ, Ọlọ́run á dáàbò ẹ̀bùn wa. Ẹ ké hallelujah. Dágúndúró ti March, a ó ṣe ní ọjọ́ 1 sí ọjọ́ 3. Ẹ gbé orí yín sókè. Pastor Francis Dare Alade, òun ni Ọlọ́run yóò lò fún iṣẹ́ ìránṣẹ́ náà. Kó tó di ọjọ́ náà, ní ọjọ́ náà, lẹ́yìn ọjọ́ náà, Olúwa kí ó gba gbogbo ògo. Service of songs fún àwọn bàbá wa Elder Jacob Ojoawe la ó ṣe ní March 16, 2019
ní Apostolic Church District Center Limbita Drive. Kó tó di ọjọ́ náà, ní ọjọ́ náà, lẹ́yìn ọjọ́ náà, Olúwa kí ó gba gbogbo ògo. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran ọjọ́ náà lọ́wọ́. Èyí tí ó tẹ̀lé ni pé ní oṣù kẹrin, ọjọ́ kẹwàá sí ọjọ́ kejìlá, ọjọ́ náà ni a ó tẹ́ bàbá wa sí tẹ́. Olúwa kó pèsè, Olúwa kó dẹ̀ dáàbò bo ìdílé náà. Graduation of the Harvest Point School of Ministry, the class of 2017 and 2018, la ó ṣe ní Kòtọ́nù ní April 19 sí 20. A ó máa fi àdúrà ran ìjọ náà ní ọwọ́. Bí Olúwa ti darí àwọn bàbá wa, a bẹ̀rẹ̀ sí ní gba àdúrà fún every department in the church. Àwọn kan ti ṣe tiwọn, àwọn kan ṣe lánàá. Àwọn tó tẹ̀lé ni gbogbo obìnrin inú ìjọ, gbogbo obìnrin tó wà nínú ìjọ, ẹ ké hallelujah. Tó bá di February 17, a ó ní àwẹ̀ àti àdúrà. Tó bá di aago 6, a ó pàdé níbí báyìí. Àwọn bàbá wa náà yóò wà pẹ̀lú wa, a ó sì gba àdúrà. A ó tẹ̀síwájú nínú ọdún yìí lórúkọ Jésù. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi sọ́kàn February 17, gbogbo obìnrin a ní àdúrà àti àwẹ̀ ní ibí báyìí. Olúwa kó dì wá mú aago 6. Children's Department March 15. Àwọn ọmọ wa máa wà ní ibí báyìí láti aago 9. Ẹ jọ̀ọ́ àwọn òbí tó bá ní changes á jẹ́ kí ẹ mọ̀, ṣùgbọ́n for nísìn March 15 òun ni a ní ti àwọn ọmọdé. Ti àwọn ọkùnrin, àwẹ̀ àti àdúrà wọn, ọkùnrin tó wà nínú ilé, ẹ ké hallelujah. Ọkùnrin tó wà nínú ilé, ẹ ké hallelujah. February 19 ni àwẹ̀ àti àdúrà tiwa. Aago 6 bákan náà a ó pàdé ní ibi báyìí. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. Ọ̀sà ò ní dìímú, ọ̀sà ò ní jẹ́ kí tábà ti gba àwẹ̀ ọ̀sà yẹn máa sá lọ ní by fire lórúkọ Jésù. Prayer line wa bí a ti máa ń ṣe ní ọjọ́ Sunday 6 p.m. to 7 p.m. ní ọjọ́ Wednesday 9 p.m. to 9:45. Fún àwọn ọmọ wa ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe bí family prayer time. Tá a bá tiẹ̀ kí n ráyè, bó bá jẹ́ ọjọ́ kan láàárín ọ̀sẹ̀ yìí ni ẹ jẹ́ ká máa kó àwọn ọmọ wa jọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. A ó rí pastors láàárín àwọn ọmọ wa, a ó rí bishop, a ó rí reverend lára wọn. Olúwa dì wá mú lórúkọ Jésù. Àdúrà òwúrọ̀ 6:30 to 7 a.m. every Monday through Saturday. Ọlọ́run ni a máa ń kọ́kọ́ jí képe. Tí a bá dẹ̀ júbà Ọlọ́run láàárọ̀ tí a képe, ó ti dandan kó síwájú wa. Fẹ́ kí àwọn ọ̀pọ̀ Ọlọ́run ń ṣe bẹ̀bẹ̀ lórí àdúrà náà. Nọ́mbà tí a ó fi bá a pàdé lórí ìlà náà ni a fi sórí screen yẹn. Ọlọ́run kó ràn gbogbo wa lọ́wọ́. Jẹ́ kí a dìde báyìí nígbà tí a fẹ́ fi àdúrà. A máa gba àdúrà fún ọjọ́ March 16 àti April 12 through 10 fún bàbá wa Elder Jacob Awe. A ó pe àwọn bàbá wa Reverend Oyedemi láti wá gba àdúrà náà. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹgbẹ́ ń ga gidigidi, Ọlọ́run gba ọpẹ́ wa. Àti dá ọjọ́ lórúkọ Jésù jẹ́ kó kò. A kò dé, wọ́n jẹ́ kó wọ ọjọ́ yìí. Wọ́n tó ń ba ọjọ́ jẹ́, wọ́n jẹ́ kó ṣẹlẹ̀. Lẹ́yìn àwọn ọjọ́ wọ̀nyí, gbogbo ògo àtọ́lá ká dá padà fún ọ. Ẹ ó ṣe nínú owó. Ẹ ò ní gíra ṣí. Ẹ ra àánú gbà. Gbogbo àwọn tí ó bá yín rìnrìn àjò Ọlọ́run yóò pa àwọn ọmọ pípẹ́. Àkọsílẹ̀ ibi lórúkọ Jésù kò ní ti pàṣẹ jẹ́. O kò ní fún Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí hallelujah. Kí a jókòó. Àsìkò tó láti mú ọrẹ wa síwájú Ọlọ́run. Àwa tí a ò bá ní àpò. Bí a ti ń palẹ̀ mọ́ ọrẹ wa, tithe wa, ẹni tí ò bá ní àpò tithe kó béèrè lọ́wọ́ àwọn ọ̀ṣà. A ó pe àwọn bàbá wa Elder Awe, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ló wá ń ṣe láàrin wa. Ìkan nínú wa ní ọ̀rọ̀ ẹ̀rí ní kúkúrú, wọ́n ti fi tó bàbá létí, wọ́n sì ti yọ̀dá fún wọn.
ẹ má jẹ́ kí a rò pé bóyá ojúṣàájú, ṣùgbọ́n Bíbélì pé iṣẹ́ ọba náà ó ń fẹ́ àkànjú ṣe. Ìránṣẹ́ ìlọsírin àjò ó sì rí àwọn tí Ọlọ́run ṣe, ó ti bá àbá sọ́n sí báyọ̀dá. Torí náà láàrin ìṣẹ́jú kan àbọ̀ ká tó mú ọrẹ wa wá, mo pe arábìnrin wa Sister Simisade Adéwòye kí wọ́n wá fún ọ̀rọ̀ ẹ̀rí wọn. Lẹ́yìn yìí bákan náà mo rán àwọn ẹgbẹ́ ọkùnrin létí tí a bá ti ṣòro ọ̀fẹ́ gẹ́gẹ́ bí àdéhùn wa ní ọjọ́ Olúwa tí ó kọjá, ẹ jẹ́ kí a jókòó wọ̀ anípàdé Olúwa ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe kìnnì ká jókòó wọ̀ àwọn ẹgbẹ́ ọkùnrin. Sister Sister Ọ̀tọ̀lọ́run ká ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ tẹ́nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. Aláìgbàgbọ́ wọn yóò kùnà, wọn kò ṣètò Olúwa. Ṣùgbọ́n àwọn tó gbọ́lúwa gbọ́, a kì yóò òfò láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́. Olúwa ẹ ṣé, ibi tí ẹ ti ń bá mi bọ̀, ibi tí ẹ bá mi dé àti ibi tí ẹ mọ̀ mi lọ, mo dá gbogbo ògo padà fún yín. Ní last year mo la ìrékọjá tó pọ̀, mo là kọjá, ṣùgbọ́n mo dúpẹ́ pé ogun ayé ò borí mi. Wọ́n kọ oògùn yìí fún mi, estalopram, ogun depression ni, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá Ọdẹ́lẹ́yẹ, màmá Ọdẹ́lẹ́yẹ, Sister Talami, ẹ ṣé, torí pé wọ́n advise mi, Evangelist Ọpẹ́ àti àwọn ọmọ méjì tí Olúwa fún mi, Oyin Kọ́nsọ́lá àti Olúwafẹ́ṣà, wọ́n ní kí n má lò ó, ṣùgbọ́n mo dúpẹ́ pé mi lò ó. Ọlọ́run dẹ̀ restore mi, ó jẹ́rìí ara ẹ̀. He's a faithful God. Mo lọ sí ìrìn àjò, Olúwa ṣọ́ mi lọ, ó mú mi padà. Ó tún fi ọdún kan kún ọdún fún mi ní January 26 at 54 years old. Èṣù pẹ́ kí n rí ọdún yìí, ṣùgbọ́n Olúwa ti bá mi ṣe. Ó wá ta mí lọ́rẹ ńlá ní ọjọ́ ìbí mi, mo sì ń mọ ọpẹ́ tó sọra bọ̀ láìpẹ́. Ẹ ké àyàn fún ètò ṣe fún ìránṣẹ́ mi ọmọdé rẹ, Olúwa gba ọpẹ́ àtìyìn wa. Lótìtọ́ ìwọ ni olùwòsàn, ìwọ ni olùdápadà, àánú rẹ là ń jẹ, adúpẹ́ fún àánú fún wọn lórúkọ Jésù, gba ìgbà ọpẹ́ wa. Ogun tó ṣe má jẹ́ ògbérí mọ́, Olúwa ràn wọ́n lọ́wọ́. Oore tó ṣe fún wọn lórúkọ Jésù jẹ́ kó tẹ̀síwájú, àwọn máa yàn nípa tiwọn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ké hallelujah. Ẹ jẹ́ kí a palẹ̀mọ́ rẹ wa, àti palẹ̀mọ́ rẹ, a ní enough time láti palẹ̀mọ́ rẹ àti make changes lórí mọ̀ ẹ̀kọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ tá a gbọ́ láàárọ̀ ẹ jẹ́ ká túwèé pé ó dẹ̀ pé tí mo mú síbẹ̀ yóò tó. Ẹ jẹ́ ká nà rẹ wa sókè, jẹ́ kí a sọ fún Ọlọ́run, ọrẹ tí mo mú wá yìí, Olúwa yà sí mímọ́ fún ògo rẹ. Ọrẹ tá a mú wá ó ní í ṣe pẹ̀lú ibi tí a bá gbìn sí. Kí a sọ fún Ọlọ́run, nítorí pé mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, Olúwa mo gbìn sí ilẹ̀ tí yóò mú èso dáradára jáde. Jẹ́ kí a sọ fún Ọlọ́run pé èso tí ń gbọ́rọ̀ Ọlọ́run, tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, Olúwa jẹ́ kó so nínú mi, Olúwa jẹ́ kó farahàn nínú ayé mi. Olúwa bí mo ti mú ọrẹ yìí wá, Olúwa jẹ́ kó jẹ́ ọrẹ tí wọ́n máa rántí ọjọ́ tí ò ní, tí ó máa ní Ọlọ́run ó ṣe ohun tuntun nínú ayé mi. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ọlọ́run ẹ ṣé fún ọrẹ tí ẹ ti fún wa, Ọlọ́run gba ọpẹ́ wa. Fún ìyanu tẹ́yìn Ọlọ́run yóò ṣe nípa ti ọrẹ náà, Ọlọ́run Olúwa gba ọpẹ́ wa. Ìyá ọrẹ náà sì mọ́ fún orúkọ yín, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Olúwa
hallelujah. Ká tó gbàdúrà àti ọ̀rọ̀ ọ̀fẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ṣe birthday wọn ní January àti àwọn tó ṣe anniversary wọ́n ṣe dáadáa gan $1,474 wọ́n ti fẹ́ sanwó létán ó sì gbà pé wọ́n á forí korí wọ́n á balance ẹ̀yin February ní kẹ́múra ẹ jẹ́ kí February múra February gbà pé àwọn làwọn máa 2000 yẹn á pé àwa ti July ti ń gbáradì a máa ṣe pàdé màá pè pàdé àwa July àwa fẹ́ sọ double náà sọ lórúkọ Jésù ẹ ṣeun ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù lẹ́ẹ̀kan lolúwa sọ̀rọ̀ lẹ́ẹ̀kejì tí Olúwa ní agbára ẹ ti sọ fún wa pé ká tẹ̀síwájú ìgboyà tí a nínú yín àti ìgbàgbọ́ tí a nínú yín à ń tẹ̀síwájú báyìí Olúwa tì wá lẹ́yìn gbogbo ẹni tó ń wo Olúwa ló fún iṣẹ́ lórúkọ Jésù ní ọ̀sẹ̀ yìí ọ̀nà ńlá fún yín lórúkọ Jésù gbogbo ẹni tó ń wojú Olúwa fún ti ìwé ìgbélu ó ti retí pé ó yẹ kó pè fún interview ó ti tẹ̀ka òun retí interview lórúkọ Jésù ọlọ́sẹ̀ kọ́wọ́ ìyanu Ọlọ́run kó lọ sí wa a ó rí ìyanu Ọlọ́run lọ́sẹ̀ lórúkọ Jésù ẹ̀yin oníṣòwò tí ẹ ń wò pé ṣé mo ṣe máa ṣeré ohun tí a fi bẹ̀rẹ̀ ọdún yìí ó máa slow lórúkọ Jésù Kristu mo gbàdúrà ọwọ́ ajé kó nà sínú ayé mo gbàdúrà gbogbo ẹni tó wojú Olúwa fún ọmọ gẹ́gẹ́ bá a ṣe sọ lórúkọ Jésù Kristu gbọ́mọ yìí a ó sì sọmọ náà lórúkọ ní October lórúkọ Jésù gbogbo àwọn aláboyún tó juwọ́ ti sẹ̀ sínú ojoojúmọ́ làwọn ń tẹ̀síwájú lọ́mọ yẹn ń dàgbà sí lórúkọ Jésù ní àkókò tọ́lọ́run dá ọmọ náà wáyé lórúkọ Jésù àwọn tí ojú tí ò yẹ kó rí ọmọ náà ní hospital náà àwọn tá a gbẹ̀bí lórúkọ Jésù Kristu mo gbàdúrà kò ní wá síbi iṣẹ́ jẹ́ náà lórúkọ Jésù ọwọ́ tán náà ń ṣètò pé ọwọ́ náà ló máa kọ́ kan ọmọ náà ní ìgbà kọ́kọ́ lórúkọ Jésù Kristu mo gbàdúrà kó darí ẹ̀ wá àwọn tó fẹ́ rìn ìrìnàjò lórúkọ Jésù Kristu mo gbàdúrà ààbò Olúwa kó wà lórí yín ẹ ò ní rárìn rà o ọkọ̀ tí ẹ wò tójú lẹ̀ ní tójú òfurufú ní lórúkọ Jésù kọ́ lọ́run kó pa yín mọ́ ilé àtọ̀nà tẹ́ sílẹ̀ bá láti àlàáfíà àwa pẹ̀lú tẹ́ sílẹ̀ bá lórúkọ Jésù ìlú ayọ̀ lẹ́wọ̀n máa gbọ́ nípa wa ògo ní forúkọ Olúwa oṣù tí a wà ní a ṣe ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà bọ́jọ́ ṣe ń súnmọ́ ọjọ́ ìdìbò ṣe ń súnmọ́ lóríṣiríṣi àjálù ìgbé ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè náà Ọlọ́run gbà wá àkókò ìbò Olúwa lò kó fi gbé ìjọba tuntun nílẹ̀ ìjọba bíi tinú rẹ̀ àwọn òdìbò fẹ́ni kankan ohun tí ẹ bá fà síbẹ̀ ní tiwa lórúkọ Jésù ẹni tó máa tún orílẹ̀-èdè náà ṣe tó máa jẹ́ kí àlàáfíà kó padà Olúwa fà síbẹ̀ ògo ní forúkọ Olúwa ìgbà ẹnikẹ́ni tó wà lọ́wọ́ ní ìdùbúlẹ̀ àìsàn lórúkọ Jésù Olúwa lọ́wọ́ ìbéèrè sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀ sùn wọn dáadáa lórúkọ Jésù ọ̀rọ̀ ìtura ìfọ̀kànbalẹ̀ ìmúláadá Olúwa rán jáde ní orúkọ Jésù Kristi Olúwa wa jẹ́ kí olùfẹ́ Jésù Kristi Olúwa fẹ́ mọ́ ti Ọlọ́run ìdàpọ̀ tẹ̀ mọ́ kó bá gbé láti sìn àti títí láéláé àmín àmín lórúkọ Jésù àmín kátó hallelujah mẹ́ta ẹjọ́ gbogbo àwọn ọ̀ṣà ẹ fún mi ní ìṣẹ́jú márùn-ún mo fẹ́ rí kátó lọ dé ẹjọ́ all ushers ẹ ṣe hallelujah mẹ́ta o hallelujah hallelujah.